20th of August specially made for Kuwait and Nanzon. That's why August 20 children are called King and Queen. Today is 20th of August and Nanzon +1 today. Adeshola Adekoya, popular known as Eric Rita. Happy birthday to you. ǹlẹ́ ọmọ ọlọ́jọ́ ìbí òní o Adéṣọlá Adékọ̀yà Eric Rita ní lọ́jọ́ ìbí rẹ̀ wà ṣe é ṣàmọ́dún lókè ìpè wọ́n pé gúnugún ìkúléwà kàlàmàgbé pọ́dún jẹ́ ó ti ṣe é wà ṣọ́pọ̀lọpọ̀ nínú ọlá nínú owó nínú ìgbéga kò wá ní jáṣe mọ́kàn lókè ìpè láṣẹ ìwà mọ́ ọgbọ́n mi o. ẹni bí ènìyàn pàtàkì mọ̀ ló kàn sí mi lónìí Empress T-Gold ó pé mọ́ kí ọ̀pọ̀ ọjọ́ ìbí òní o ó ní olóore òun akúnilọ́wọ́ lọ́wọ́ sì ló jẹ́ fóun ó pé mọ́ wí fún wọn pé àṣọdúnmọ́dún báyìí ní ṣàwà àṣọdúnmọ́dún ó ní àṣọròmọ́rò báyìí ní ṣàwà àṣọròmọ́rò ó ti ṣe yóò wá ṣọ̀pọ̀lọpọ̀ lókè ìpè ó wà ní báwọn bọ́jọ́ ọlọ́jọ́ lọ bẹ́ẹ̀ lónìí púpọ̀ lọ́jọ́ tó dé òun láṣẹ ìdùwà. ǹlẹ́ o Adéṣọlá Adékọ̀yà Eric Rita lọ́jọ́ ìbí òní mo ṣe bí ìlú Ṣàgámù bàbá tó bí ọlọ́mọ wò jẹ́ bá ọ débẹ̀ kí n lọ rè kí wọn dáadáa ẹ̀yin lọ́mọ òrìṣàgámù ẹwà ọmọ rẹ̀ ń kéyun múyun mò ń fọ mẹ́mú mẹ́fọ́ ń wìn ẹ̀yin lọ́mọ afẹ́jọ́ ìjẹ̀bù tí ń fakọ rẹ̀ já pé ìnà tó lóun rọjà òbú tóun bá dé kọ́fọkàn ìjọba lílẹ̀ rẹ̀ mọ́ ǹlẹ́ ọmọ bá ti rẹ́yẹ má rò parókò tán yẹn ti lọ ẹ̀yin lọ́mọ aládìyẹ òrùkù màǹkà tí fẹ́rẹ̀ yẹn yé bí awó kò gbà ẹ̀yin lẹ ti náwó dọ́là kó ìbò tó dé òyìnbó wá dé tán owó náà wá pọ̀ sí wá du ẹrú odò ọmọlé bàbá tó bí yín lọ́mọ. Eric Rita ọdún rẹ̀ lẹ́kan sí lónìí o àlékún owó àlékún ọlá àlékún oore iwájú báyìí ló mọ lò ní báwọn dèrò ọ̀hún ní báwọn ká gbóngbó ṣọdún àwọn àgbà bọ̀ wọ́n lójoojú kì í ṣòwò kó mọ̀nà jà kókó báyìí lára ọ̀tá lé òní báwọn fa ìṣòro gbà. ìrìnwá wa ìrọ̀lá wa ibi tẹ́gbẹ̀rẹ̀ ti náwó ní báwọn lọ́jú ń bẹ̀rẹ̀ náà ní tán lọ́wọ́ rẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀ ò ní kàn sálẹ̀ àpò láṣẹ ìgbà tó bá lù yóò mọ̀ dùn fún ọ yóò sì mọ̀ dùn fún ọ lágbá Olódùmarè wàá fọwọ́ pawó bẹ́ẹ̀ ni wàá fèrè ìdíjọbi ìgbà ọdún ìṣẹ́jú kan